Àláfíà Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, ayọ̀ Ọlọ́run. Nínú ìgbésí ayé gbogbo ẹ̀dá tí Ọlọ́run ní ká jọ máa gbọ́ra wa lórí ètò àtòpa èyí tí ó máa ń wáyé ní àgbàlá bàbá àlàáfíà olóòtú àìsànú ara ní gbogbo ìgbà. Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀dá tí Ọlọ́run ní ká jọ máa gbọ́ra wa wí pé àláfíà Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, oore Ọlọ́run, ìdùnnú Ọlọ́run tí ò lópin tí ò ní lálàá nínú ìgbésí ayé mi àti ẹ. Kájọ lẹ́nu ọpẹ́ kásì jọ rọ́pẹ́ dá. Àlùbáríkà Ọlọ́run, àlùbáríkà Adama Hama. Gbogbo ẹ̀dá tí Ọlọ́run ní ká jọ máa gbọ́ra wa, kí ni ìpín rẹ gan? Ìgbà tó lórí yín orí lótìítọ́, ìgbà náà ni ìwọ náà ti yan tiẹ̀. Àmọ́ ǹjẹ́ bí táyé ṣe yàn án, ǹjẹ́ ẹnìkan ń déyàn án? Ọ̀nà tí táyé ó gbà tí ó fi là, ǹjẹ́ ọ̀nà yìí náà ni Káhìndé gbọdọ̀ gbà tí ó fi là bí? Ọ̀nà wo ló wá gbà yan ìpín rẹ gan? Ìpín tó o yàn wá sáyé, òro tó o gó tí o mú wá sínú ayé, ọlà tó o mú wá sínú ayé, ǹjẹ́ ọmọ aráyé ń jẹ́ wọn jí ọrí lò bí? Ọ̀pọ̀lọpọ̀ ti dààmú látàárọ̀ ọjọ́ tó sì jẹ́ pé nígbà tó wà láàárọ̀ ló yẹ kó dédi ọ̀la, ló yẹ kó dolówó, kó dẹni ọlá, kó dẹni àpèsìn. Ǹjẹ́ mọ́jẹ̀mú yìí, ǹjọ́ tàjẹ́ ó ráàyè wá sí mọ̀ọ́sẹ̀ bí? Gbogbo ẹ̀dá tọ́lọ́run ní ká jọ máa gbọ́ra wa. Ìpín ẹni ó ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá. Ìpín ẹni ó ṣe kókó lórí ayé olúkálukú onípòjipò ẹ̀dá. Torí èmi máa ń sọ, kò kí ń ṣe mẹ̀kúnù nìkan nìyá ń jẹ, kò kí ń ṣe mẹ̀kúnù náà nìkan ni ogun ń jà. Bí ogun ṣe ń ja mẹ̀kúnù, bẹ́ẹ̀ náà ló ń ja olówó, bẹ́ẹ̀ náà lógun ń ja ọba ìlú, bẹ́ẹ̀ náà lógun ń ja ìjòyè ààrẹ orílẹ̀-èdè kan. Ogun ń jà òun náà, òun náà ní ìpèníjà tiẹ̀ tó ń yí mára lábẹ́ aṣọ. Torí pé kò sí ẹni tọ́lọ́run ó dá sínú ayé tí ó jí láàárọ̀, tí ò ní nǹkan kẹyọ kan, tí ó máa jẹ́ nǹkan àbànújẹ́ fún pé Ọlọ́run máa ṣe èyí fún mi. Ẹni tí ò sunkún owó pé mo fẹ́ lówó, á sunkún pé mo fẹ́ kọ́lé. Ẹni tí ò sunkún pé mo fẹ́ kọ́lé, á sunkún pé mo fẹ́ bímọ. Ẹlòmíì tí ò sunkún pé mo fẹ́ bímọ, ẹlòmíì á sọ pé mo fẹ́ ra mọ́tò. Ẹlòmíì ó sọ wípé Ọlọ́run kí ló dé tọ̀ fún lọ́mọ láàárọ̀, o sì gbà á kí ilé ẹjọ́ náà ó tó sú. Ṣé wọ́n náà wá rí i pé ọ̀tọ̀ọ̀tọ̀ lógun tí yóò máa ja olúkálukú? Àmọ́ kí ni ìpín rẹ gan? Ǹjẹ́ ibi tó o ṣẹrù kà síbẹ̀ yẹn ló yẹ kó o ṣẹrù kà? Kí ló dé, kí ló fà á tó o tètè ráàyè láti lè rí ibùjókòó nílé ọkọ? Kí ló dé tí ọkọ jẹ́ nǹkan ìbànújẹ́ àbí nǹkan ìdààmú àbí nǹkan ìpèníjà ìbànújẹ́ lórí nínú ayé rẹ ní gbogbo ìgbà? Kí ni ìpín rẹ gan? Kí ni ìpín tó o yàn lórí ibùjókòó náà? Àwòdà kí ni ibùjòkó? Ìtànpẹ̀ ní ibùjòkó, òun náà ni kóbìnrin ó jókòó sílé ọkọ. Ibùjòkó, òun náà ni kọ́kùnrin ó níyàwó kó lẹ́ni tí ó jókòó ti ń lọ́ọ̀dẹ̀. Kí wá ló dé tí ọmọ àmúbọ ọkọ? Kí ló dé tọ́ ọmọ àmúbọ aya? Kí ló dé tọ́ onísinmi lórí aya? Kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ rẹ dà gẹ́gẹ́ bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa? Kí ló dé tọ́ fẹ́yàwó kan tó bá ti lóṣù kan wọn ó tún jáde padà? Àní kí ni ìpèníjà inú ayé rẹ gangan? Gbogbo ọwọ́ olùgbọ́ mi nídìí dásìkò yìí, ọwọ́ tí ń bá ń dunni, èèyàn máa kì í bá bí aṣọ. Kí ni mo wí? Ọwọ́ tó ń bá ń dunni, èèyàn ò kì í kì í bá bí aṣọ. Gbogbo ẹ̀dá tó wà nínú ayé, ẹwọ́ báàlú, òun náà ó jí láàárọ̀ yóò ní tó ń bà nínú jẹ́. Ẹni tó lówó tó lọ́lá, ìbànújẹ́ ń jókòó tì. Láàfin máa ń sọ pé wá ìpín rẹ rí, kí ni ìpín rẹ gan? Ọ̀nà wo lọ́lọ́run gbà tó fi bọ́ nínú ìpèníjà tó wà yìí? Kì í ṣàwa nìkan lẹni àkọ́kọ́ tọ́lọ́run ó fi ìpèníjà sínú ayé rẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo wọn pátá náà ni wọ́n ní ìpèníjà. Ànábì Noah, òun náà ní ìpèníjà tiẹ̀. Ànábì Ayuba, òun náà ní ìpèníjà tiẹ̀. Dáúdà, òun náà ní ìpèníjà tiẹ̀. Sùlèmánà, òun náà ní ìpèníjà tiẹ̀. Adéwálé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wa ànábì náà ní ìpèníjà tiẹ̀. Jésù Kristì, Ísà ọmọ Máríàmù, òun náà ní ìpèníjà tiẹ̀. Ànábì Yúsùfù, òun náà ní ìpèníjà tiẹ̀. Ànábì Yákúbà, òun náà ní ìpèníjà tiẹ̀. Àmọ́ ìwọ tó ń jọ ń gbọ́ra wa nídìí àsìkò yìí, yá mi létí inú rẹ kò sì gbọ́ mi o. In tó fi mú Ọlọ́run fi ìpèníjà sínú ayé àwọn ànábì rẹ̀, tó fi mú Ọlọ́run tó fi ìpèníjà sínú ayé Jésù Kristì, Ísà ọmọ Máríàmù, tó fi mú Ọlọ́run tó fi ìpèníjà sínú ayé òjísánlá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Dandan ni, ọ̀ràn yẹn ni, gbèsè ni, ìwọ náà ó ní ìpèníjà. Nínú ìpèníjà yìí ni o kì í jẹ́ kí ògo ẹni ó tètè búyọ.
ipenija lo ma nde o lo ma nfa ori eda seyin lo ma nde ori eda mole elomi o ma gburopo ori nbo ori oni wole e gbo lorin ko ni gbogbo ori owuro tin ti fe ti mi gbo ko to di osan mi ko won ti foju un riri gbogbo ori osan to nwa foju un ri kale o to lekire o ti tete to nlowo o na lori igbese aye eda o na ni dunun nu igbese aye eni eni to wale aye to ni pemnija to ti mo pe won o ni pemnija ninu aye dandan ni o gbodo dire lamure sile ni ani kini ipin re gan ipe to yan wo sile aye njo ta je ko ori lo bi njo ma araye se won je ko ori lo won de ko ori lo won kan po yi loju kan bi si ababa ni o kan wa loju kan bi odo adegun o lo waju o lo eyin o wo reverse o move forward amomo gbagbe pe nkan kan lo ye ko lo di mu ninu aye yi to ba fe je ni lo siwaju to fe lo siwaju to fe de ologo to fe de ni apesin in to fe se ti o mu ode ni apesin ko le da sira re afi to ba se e gbo yoba mi dada nkan to fe se laye ti wa fi de ni ola to fi de ni apesin to fi do lowo ti wo na o fi ore ti wo na nwa ni waju olodun ti o fi to olowo ko le da sira re afi to ba mu forward afi ti wo gangan ba se in to fi la o le da sira e afi to ba se o le to fe lowo lowo ti o ba lo jale ko le lowo lowo eni to wa je pe un na wa mo pologo lohun o wa ni duo sigidi soju kan o wa ma wa kaakiri ni o be lohun o ko fugun yanju o si kun fun sara awon kan won yi to ba le tera mo lori ise ton ba nsin dandan ni ipin re o pada wa si muse o si pada lenu ope o si pada dupe fọlọrun gbogbo eda ti olorun ni ka jọ ma gbara wa nibi kibi tolorun ba ti ni ka jọ ma gbara wa ni dede asuko yi emi omo yin aburo yin na ni baba alaafia olooto esanu ara e ma gba pe pa la wa ni ilu ijagbo nipinle kwara gbogbo bibi kibi tolorun ba ti ni ka jọ ma gbara wa iwo sa asopo nlo o fe sokale ni le po ta